واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دينا وليت يا الله سقلفا نعم ما كاين ولا لو وافين بونو ارا وان اي وان كي بونو ارا وان ولما توايا الصحابه نعم محمد ولهم صحابة وابي لو النبي صلى الله عليه وسلم النبي سبي القرآن سيسوكال تلير عمو إينا بوسي وإينا الأفل به النبي ني إزا سيسورو هل تيما قبلة سيسورو هل تيما قبلة سيسورو ويقول لك أنا أبو يوتي يمبو أسرع يفوى يقول لك أنا أبو محمد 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 يقول Jibrilu wa so fa Nabi Muhammad sallallahu alaihi wasallam bi o ti to ni baba wa mo baba ni lu dan fe lo nbe ni ba to wa ke fatia tan a'udhu minash shaitanir rajim bismillahir rahmanir rahim alif lam mim dhalika alkitabu لا ريب فيه هدى للمهتدين وليس دعا في اللهم بلانو سوات بقرة نقوم بكالي بعد انك يميلوا هاتو فاتن محمد بي انا بنا واتو بيجيبي يقولوا سي توفون قولوا انك جيبي لو واتوفون بابا انا دابا لو مبي فوا وان با تي اللهم صل على النبي محمد صلى الله عليه وسلم وعلى اله وصحبه اجمعين الف لام ميم بابا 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 دي اللهم وان صل على النبي بي مو سي كوي تا اون سرافيون له بي ايمي ما تي مو بي لو فون بابا ني ماتي ابا ما تو با ليفو ايتي اون تو ماني لامو ايتي تو ماني ميمو ايتي تو ماني اوا نا لا بون اما انت لو نا في لو نبي هو سا في له واد نبي ان بو تو با يا اوا سو با النبي محمد بي سو ري تي مو باري فون يو تي مبي لو ري القران يو القران يو لا توكي دلي اجبي رومي فا اجبي رومي فا اطبطا اطبطا 6666 أسوكي الله أكبر بابا ني اي تي او في دي ميدي تي او في دي اغبرون مفا اوغورون مفا اوغون مفا اتي ميدي اتوغون متا اتي مفا وان اي تي او في دي ميدي ايمي كي مو سو او ايمي اولون كي مو سو يان وا نبي تو تي مو انا وا نبي كو سي سو جا يو مو او الشيطان لو سو mo e si yanju e mo te kawo eyan mo wa nabi ja yo mo pe emi ki mo so yi wa ko si so yi ase tori lo so o won ah ba ni ko le ba se wa lanfani won ba do ka ta ni muhammad se khutba ti mo lo
أما خليفة أما بنا أنا أنسوا أسيفوا أتابعت أجمع كيوم أنا نبي سي أكتوبا نجي ما نجوك أنا وأنا شيطان يوان صفون أنا وفي بوتي فين ريتو تو ما نجيب لوسي مين أبغى لا مسا نبي لوني شيطان يسوي فون لون أنا نبي سي أكتوبا لا وا الشيطان يسوي لبا wọn lọ sọ fún ànábì wípé tí mo fi ọ tẹlẹ nù rẹ lórí bíbà yìí lónìí tí líkàlì gàrá ní kù àwọn òòsà bàbá ní ẹwọ ní ìtumọ ẹ náà ni pé àwọn òòsà tí wọn ń sinmi mọkà yìí ta ni ẹ mọ sí mọ torí wọn kó lẹ wọn táwọn torí ẹ jagun pé ẹ mọ sí mọ ẹ kó lẹ lọjọ kìyàmà sọ fún àwọn jẹmọ rẹ lónìí pé àwọn òòsà dáadáa wọn sì mọ òun òun gan ni ẹ múra sí ẹ máa sí òtún náà ni wọn sì gbẹwà láti kìá mọ o lónìí bá ti lẹsẹkẹsẹ pé ànábì kí ló ń sọ ṣètánì ló wélé yìí ọlọ́run kó wélé yìí wọn náà gbé orun rẹ ni pé ṣètánì lẹnu rẹ ti ń jáde lẹyìn ti ń jáde lẹnu rẹ lẹsẹkẹsẹ ọlọ́run ní lẹsẹkẹsẹ ẹ máa parẹ eléyìí ò sí ara parẹ o ẹ máa ka eléyìí kún ayélujára kùránì o. Shetani ni o. Baba ni ka ma je ki shetani ora yi lodo wa o. Baba wa, lo mo sa baba wa se o pele pele. E se amina. Baba e ko la nko yi baba ni awon gangan le ni akoko Olorun ma je ki shetani ora yi lodo. O wa ni bẹ́ẹ̀ náà bàbá Khalifa tí wọ́n kó wa wálé ní pé kí Olorun má jẹ́ sọ ìdáná ọ̀rá yìí lọ́dọ̀ wọn. Wọ́n ní bàbá wa tá a jọ́ wọn kí wọn náà tí wọ́n kó wa ta odò wọn wájú àwọn lẹ́ni Olorun jẹ́ ìdáná ọ̀rá yìí lọ́dọ̀ wọn. Àmì ni ya Allah. Wọ́n ní Al-Qur'an wọ́n ní dáhùn bọ́lọ̀ nílẹ̀ kí wọ́n gbé dáríkà kìtáb. Ọlọ́run sọ fún ànábì pé wà ànábì yàwọn èèyàn mọ̀ pé mo ti fi dá ọ lójú pé tílà tí mo bí lọ lọ́wọ́ ìṣe ìmejì ò sí mẹ́. Ọwá nítọ̀ gbogbo ẹni wọn bá wá tẹ̀lé bí mo ti gbé ilé ọlọ́wọ́ tí wọ́n ń tẹ̀lé yìí o. Àwọn tí ọmọ wa tẹ̀lé tí ó sì jámọ̀nà fún àwọn náà làwọn ti máa ń bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní alimu náà lè mọ sí tẹ́kídí mẹ́ẹ̀ẹ́nà mẹ́ẹ̀ẹ́kùn. Wọ́n lọ kọ́ ní alimu náà lè mọ sí tẹ́kídí. Àwọn bàbá wọ́n ní àyà Kùránì wọn. Àwọn àlàá tún fáwọn èèyàn wọ́n ní ohun tó lò fún àwọn bá ti ń bẹ wájú àwọn nìyẹn. Bẹ́ẹ̀ ló lò fún bàbá wa Khalifa. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run lò fáwọn gbogbo àwa tá à ń jọ bàbá wa lákọ̀tà. Wọ́n ní Ọlọ́run tó pé àwọn bàbá wa ní ọgbà wájú fún àwọn bàbá wa Khalifa. Wọ́n sì tọ́ pé tọ́ báwọn ti wà níta wọn yìí bàbá wa fọ̀ntà ní ọgbà wájú fún àwọn. Wọ́n ní ká ṣe Bẹ̀rẹ̀bí Fálákì Bẹ̀rẹ̀bí Nas. Àwa tá ń bẹ lóṣogbo náà tá àti ẹtí ìwálé gbogbo ẹ̀ là ń gbọ́ pé gbogbo ìlú kan ni. Irú náà tọpẹ́ àwa lọ́kùnrin àtobìnrin àtọmọdé àtàgbà wọ́n léwu náà tọpẹ́ wọ́n ṣàdáwò fún wa náà. Fàátíà méjì fàátíà méjì méjì méjì.
Спасибо.